ìjẹjà tí ẹjọ́ kókó àbomi ọbẹ̀ lóore ṣé ẹ mọ̀ pé kí ní ọ̀hún yìí níbẹ̀ bàbá mi Haúsá jọba Haúsá Ìgbò jọba Ìgbò Yorùbá jọba Yorùbá òyìnbó jọba fóyìnbó kí wọ́n wá forí ba ẹ wá forí ba balẹ̀ fọ́ ni o. Ẹ̀rí bó ṣe jó Odùduwà lọ́ọ̀kan. Àrólé Oòduà. Oòduà ni ẹ máa pè é. Oòduà ti padà wá. Ó wá tó gbogbo ilẹ̀ Yorùbá. Ó ti dé ó wá tó gbogbo àgbáyé. Ó yẹ ká lọ fojú kan kún lẹ́ẹ̀kan kọ́ lọ kí. Mo sọ fún ọmọ ní Haúsá jọba Haúsá. Ìgbò jọba Ìgbò, Yorùbá jọba Yorùbá, òyìnbó jọba fóyìnbó, gbogbo wọn wá forí ba ẹ forí ba lẹ́fọ́ ni o, òun ló lórí ayé. Òótọ́ ni wàláhì òótọ́ ni ìṣẹ̀dálẹ̀ gbogbo àgbáyé mo ní Ilé-Ifẹ̀ ló ti wá. Tí mo lọ́sàn wẹ́rẹ́kẹ́ tó lọ́sàn wẹ́rẹ́kẹ́. Ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kúkú lómi ọ̀sán ìjọsìn kì í sọ. Àkọ́kọ́ lọ sọ yọ ní ìlú Ọ̀ṣun lérí tí ẹdẹ. Ìyẹn ni ó sọ ti dè ròdú ọmọ àjí pé àwọn ọmọ àjí lè pín ní ìdẹ. Ọmọ alájà dúdú lédò tí wọ́n fà wọ̀lọ̀lọ̀ jèrè. Ẹ̀kejì lọ́yọ̀ nílùú Òṣogbo ni wọ́n sọ̀dọ̀ Òṣogbo ro kí ọmọ àṣálà àṣejìrẹ́ lómi ọ̀ngbẹ́jà náà ń jọ sí. Ṣé ẹ mọ̀ pé fi dílà ẹgbẹ́tẹ́ tí ń bẹ lọ́dún Ifẹ̀ ìjọsí? Iná ẹkú bẹ́ẹ̀ tọ̀ sátò gbígbẹ́ bàbá wọn ti gbé kàwé ẹ̀yọ́ àbú ẹni ọmọ òye Ifẹ̀. Lọ́dún ìmọ̀rí bá lọ́dọ̀ bàbá mi. Ilẹ̀kùn méjìdínlógún lórí bẹ́ẹ̀ ti wọ́n tẹ̀sán nù. Bàbá wọn tẹ̀sán òde ọgbọgba ní í ṣe. O mẹ́sàn-án iná àmúlé onífẹ̀ẹ́ wù mí gbé. Ẹnikẹ́ni káfárí apá kan kádàpá kan sí. Sọmọ pé kí ní ọ̀hún yìí nífẹ̀ẹ́ bàbá rẹ̀. Àrólé Oòduà. Ìkúnlẹ̀ rùkùdù ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Aṣọ funfun ní. Ṣé mọ̀ pé ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi? Òjì ọwọ́ ṣẹ́gi. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Ṣẹ̀ṣẹ̀ ẹ̀fún. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Èèpà òòṣà. Kí ní ọ̀hún yìí nífẹ̀ẹ́ bàbá mi? Obì ipa obì ifin. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Ìyẹn funfun nẹ́nẹ́nẹ́. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Àkókò ẹnu orí tí kì í jẹku tí kì í jẹja tí ẹjọ́ kókó àbomi ọbẹ̀ lóore. Ṣé ẹ mọ̀ pé kí ní ọ̀hún yìí nífẹ̀ẹ́ bàbá mi? Haúsá jọba Haúsá, Ìgbò jọba Ìgbò, Yorùbá jọba Yorùbá, òyìnbó jọba fóyìnbó kí wọ́n wá forí ba ẹ wá forí ba balẹ̀ fọ́ ni o. Olórí aládé ògiri kíríbìtì àjíkí èdè.